Hello, Daddy. Good morning, sir. Please, sir, I just want to ask if God can use you to give me like 3 kids, sir. Continue. Please, sir, I will be so grateful, sir, because I will still call next week, sir, because I will be needing another 3 kids, sir. Jesus! Thank you very much, sir. God bless you, sir. Hello, Daddy. Ọmọ mi, ìwọ má ṣe jalè ní kékeré. Tí ìwọ bá sì dàgbà, ìwọ lọ wẹ̀ nínú odò òkun kópa. Kí ìwọ sì yí padà, kí o sì tan Jésù lọ. Kí ìwọ gba Jésù sáyé rẹ, kí ìwọ má ṣe tọrọ owó mọ́. Kí Olúwa kó yí ayé rẹ padà. Àwa yóò sì máa bá ọ dúpẹ́ pé o ṣe Ọlọ́run mi. Ó pọ̀, ó pọ̀, má bàyé mi jẹ́. Chai! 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 Chai!